se pataki papa julo ni awujo wa ti awa papa julo ninu islam ti alara wa yi tori pe anu olohun ba lu ko le wa lori oda oda awon ti won se muslimi haulahi yatamuna bihadhihi almawdu awon ti se muslimi won pataki ọ̀rọ̀ tí wọ́n ní kí á rọra sọ fúnra wa yìí àhẹ́sù yẹ́nì albáàbẹ̀lbàmáàmì yìí lè jẹ́ pé wọ́n yà sọ́tọ̀ àwọn apá kan náà àwọn ètò wọn tí wọ́n gbé kalẹ̀ wọ́n yìí lọ bí mo rò tẹ̀síìmẹ̀nì ilẹ̀ wọ́n sì bo ètò yẹn ní ètò tí ó rẹwà pọ̀ iná mọ̀ pé inú sẹ̀mí ayé tí a lò lọ ẹ̀ gbogbo téèyàn bá fẹ́ ṣe ó ní ìdí pákéjì wọ́n pákéjì ẹ̀ ṣọ́tùrẹ́ dat ẹni tí bá ń gbọ́ gan ẹ gbé ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ́ kan ẹ sì máa tẹ̀lé wọn lọ so eléyìí agbègbè tí wọ́n gbé gbà òun náà ni agbègbè guardians and counseling ẹni àwọn arábí wọn sọ pé àwọn lọ fún counseling wọn ní counseling unit wọn ní àwọn àsìkò tí wọn ti yà sọtọ fún tó jẹ pé àwọn àlùfá àjọ ojú kànà tí àwọn ń gbà ṣiṣẹ ni ìjọ bá sì sọ fún àwọn ọmọ ìjọ yìí wọn kò sí àgbéyé mẹ wọn yíre o wọn ti wù kí wọn kúrò lójú ọ̀nà tó kọ́ máa ń bẹ lọ wọ́n gbà yìí pé ní tí wọ́n sọ yẹn 100% bó ṣe rí náà ni wọ́n ṣe ń sọ láti wọ́n sọ pé àwa tí ọlọ́run bá sọ ẹ̀ka náà wọ̀tá rẹ́ ó ti fún wa ní àwọn ìtọ́sọ́nà àti ìlànà bó láti fẹ́ lo ètò ìsẹ̀mí ayé nítorí pé inú definition islam ti gbogbo wa mà òun náà ni wípé islam wa ìtòrọ kiri ká gbogbo ètò ìsẹ̀mí ayé wa ni kò lọ sí kankan tí ò dá sí nínú ètò ìsẹ̀mí ayé ọ̀nà ẹ̀dẹ́ ènìyàn kò bá yẹ pé à ń sọ̀rọ̀ ọmọ bíbí islam sọ́ngbà ẹ̀ à ń sọ̀rọ̀ pé afẹ́fẹ́yàwó islam sọ́ngbà ẹ̀ ó dà bí àbá fẹ́ fìyàwó ẹlẹ́gàn islam tó sọ́ngbà ẹ̀ islam tó sọ débi wípé ó dà bí àbá fẹ́ sùn ó sọ̀rọ̀ ọ̀ngbà ẹ̀ irú ìbágbé òru ẹ kájọ pé pẹ̀lú ẹni tó jẹ́ ìyàwó àti ọkọ islam sọ́ngbà ẹ̀ látara kó fẹnu ba gbogbo àwọn nǹkan yìí ìyẹn náà ló fà á tí àwọn ilé ètò fi wọ̀ pé ẹsẹ̀ ẹ ká gbé yẹn wò kí ni ojú tí sẹ̀ríà náà fi wò ó ìbágbé pọ̀ ọkọ àti aya ojúṣe ìwọ̀ tí ń bẹ lọ́rùn ọkọ lórí ìyàwó ẹ̀ nígbà mí ẹ̀wẹ̀ wọ́n máa ń ro méjèèjì papọ̀ mára wọn ṣùgbọ́n ó dàbí pé ó dáa báyìí bí wọ́n ṣe gbé wá lójú kànnà ti àwa tí a jẹ́ ọkùnrin torí pé nígbà tó bá ro méjèèjì papọ̀ ẹ ti ń yàsọ́ tó lẹ́mọ̀ ìyàsọ́ sí so ẹ nídìí rẹ̀ jẹ̀nà dáadáa ṣùgbọ́n lójú àwọn ìyá wọn gbà yẹn ló máa dàbí pé apá kan lẹ̀ ń sọ̀rọ̀ sí ẹ̀ṣẹ̀ ìyà sí apá kan dúkù ní ìpàgọ́ wa ní alẹ́ yìí eléyìí tí wọ́n fẹ́ kí á sọ̀rọ̀ lé lórí òun náà ni ojúṣe àti ìwọ̀ tàbí ká sọ pé ẹ̀tọ́ tí ọkọ ní lórí ìyàwó ẹ̀ eléyìí tí ó máa túmọ̀ sí pé ìyẹn ló jẹ́ kí ìbágbépọ̀ tó ní ìkẹsẹ̀járí bákan náà kí ìbágbé wọn lè tura tí a bá wá gbà pé ọlọ́run bá sọ̀rọ̀ hàn ọ̀wọ̀ta alẹ́ ló sọ fún wa nínú alukur'an kiri bàtà ọ̀dùbíláhi mina ṣèyítọ́ ni ọ̀rọ̀jì bisimilahi rahman rahim ọlọ́run bá ní yá ayé alẹ́dí na àmánu takùlọ́hà hàkọ́tukọ́tì wọlé tàmùtún na ilà wà ántùm mùsùlùmù ọlọ́run bá ní apẹ́ yorùbá kó gbogbo
ẹ̀páyà ọlọ́run ọba yé ní ìpáyà tòótọ́ ìpáyà òdodo lẹ́yìn tí ìbẹ̀rù ọlọ́run bá ti wà nínú gbáyà yé ẹ tún wá ní àmọ̀dájú àti àdé ọkàn wípé ikú ò gbọdọ̀ mú ikú lórí ilẹ̀ yìí àbí kó jẹ́ pé ó mú ikú ńbẹ ní mùsùlùmí. Nígbà míì ẹlẹ́mìí sọ wípé ẹ má jẹ́ kí ikú mú ikú lórí ilẹ̀ àbí kó jẹ́ pé gẹ́gẹ́ bí mùsùlùmí. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn àbá mi tí wọ́n jókòó yìí tí àwọn sọ pé gẹ́gẹ́ bí mùsùlùmí ìtumọ̀ tó ń sọ fún wa ni pé ẹni yẹn lẹ́sà ni mùsùlùmí hàkìkì ilé ṣe mùsùlùmí tó yẹjú ìjẹ́ mùsùlùmí rẹ̀ ó fara jọ mùsùlùmí ní ilé ṣe mùsùlùmí alàlẹ́ club. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn sọ fún wa ni pé ilà wà á tún mùsùlùmí wọn ẹ má jẹ́ kí iyèméjì wà bẹ́ẹ̀ ikú gbọ́dọ̀ mú ipò lórí ilẹ̀ ní mùsùlùmí ìṣe gẹ́gẹ́ bí mùsùlùmí. Tó bá jẹ́ gẹ́gẹ́ bí mùsùlùmí náà jẹ́ pé ẹni ìgbà míì tẹ́ ń ṣe ṣùgbọ́n ẹ fara pẹ́ àwọn mùsùlùmí náà ẹ ń ṣe bí àwọn náà ṣe ṣe. Ó ń bà wá dà bẹ́ẹ̀ so wọ́n fẹ́ kí apá bẹ́ẹ̀ sí islam wa ikú mú wa kúrò ń bẹ̀ ní mùsùlùmí tó yẹjú. Ọlọ́run ẹ náà ni òye tí ò gbò ló tún sọ fún anú ọ̀rọ̀ rẹ̀ pé iná abalàgbẹ̀ náà kò mí lẹ́kàrí ìwà ń tá wàjáde náà kò ṣòro gba wà kò bá ìlàlẹ̀ tà àrọ̀ iná àkọ́rọ̀mọ̀ kò ìtẹ̀lá yà fọ́ọ̀rù. Ọlọ́run bá ní òun dá wa lábọ̀ àti lábọ̀ ìdá wa lábọ̀ àti lábọ̀ yìí ó ní àwọn ìpìlẹ̀ tí ọlọ́run bá sọ hánù wàtàlá tó fẹ́ báyọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run bá wa ní bó ti wá dá wa lábọ̀ àti lábọ̀ yìí òun tún dá wa lẹ́ni tó jẹ́ pé òun ṣe ìran wa ní ọ̀tọ̀ọ̀tọ̀ èdè wa kò papọ̀ mọ́ra wọn kódà ẹ̀yà wa gan kò kódà èdè wa gan òjọ́ ra wọn tàbí. Pẹ̀lú gba àwọn dífẹ́ǹsì ọlọ́run bá ní ìtàn ọlọ́run bá fẹ́ lò ń bẹ̀ òun náà ní àtàkù wa. Gbogbo ẹ̀ ṣe yàtọ̀ síra wọn yẹn ìnà àkàrà ọmọkùnrin ìnà lọ́ọ̀hìn àti báwọ̀. Ẹni tí ọlọ́run bá ń pàtàkì nínú wa bá a ṣe pọ̀ tó àti gbogbo ẹ̀yà oríṣiríṣi yẹn òun náà ní tí ó bá báyọ̀ ọlọ́run bá lè gbọ́lá. So lábẹ́ ìbáyọ̀ ọlọ́run báyìí òun ni a fẹ́ gbà wọ ojúbàdàn mi tí a lọ nítorí pé ẹni tí ò bá bẹ̀rù ọlọ́run tí ò bá báyọ̀ ọlọ́run kò ní lè mọ kí ni tó jẹ́ ojúṣe òun lórí àwọn ìyàwó tí mo fẹ́. Mo sọ pé lórí àwọn ìyàwó nítorí pé a ní òríyà wípé a lè fẹ́ ju ẹyẹ wọn lọ a lè fẹ́ ju méjì lọ a lè fẹ́ ju mẹ́ta lọ àgbọ̀rọ̀ pátá mẹ́rin bẹ́ẹ̀ yẹn ni báńdìrì. Ṣùgbọ́n ẹni tó náà balẹ̀ gbọ́dọ̀ bá kádàrà rẹ̀ mọ́ wípé ó fẹ́ ju ẹyẹ wọn lọ ó túmọ̀ sí pé àwọn wà ìbá àti wà lóun kó ẹ̀fíhàn àwọn ìwọ̀ àti àwọn èyí tó ní rẹsipọ́nsibílítì ó ti di púpọ̀ lọ́rùn ẹ̀. Ṣùgbọ́n àwọn ìwọ̀ yìí ẹni tí ó bá fi ìbẹ̀rù ọlọ́run bá bá obìnrin lò òun ni ó rẹ̀kọ̀gáìsì ẹ̀dí ó yìí gẹ́gẹ́ bí ìwọ̀. Ọ̀rọ̀ yẹn pọ̀ débi pé lọ́dà tá a bá ní àwọn ọmọ ní méjì méjì à lè sọ ní ìpìlẹ̀ kan ṣùgbọ́n ibi tí àṣọ bá gbà wá mọ́ tí wọ́n bá fi dá wa dúró bẹ́ẹ̀ náà ládùúró sí i pẹ̀lú pé nínú ọ̀rọ̀ táwọn ṣùgbọ́n a náà sọ ìwọ̀n ba díẹ̀ tí wọ́n bá kádàrà kí a sọ. Lábẹ́ ilé yìí òun ni ọlọ́run bá sọ ìhánà ọ̀gbọ̀tàlá ló ti gbọ́ sí àkíyèsí nígbà tí ń sọ̀rọ̀ pàtàkì ìjọba fẹ́rẹ̀ ẹni ó sì ṣe pàtàkì tó. Ó pé a lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí láì jẹ́ pé àwọn pìrìápù kan máa ṣáájú. Èyí tó wá ṣáájú yẹn ló ń fìdí lẹ́sẹ̀ a sì ní àwọn ojúṣe ní agbọ̀rọ̀ mójútó. Nínú ẹ̀ ọlọ́run bá sọ ìhánà ọgbà tààrà ó ní wàjá àlàbẹ̀ iná kò mọ̀ wá dàtà wà ráìmà iná fi láàrin kàlà ààyè àtìlẹ̀ bọ́ọ̀mì yẹn tàbà kàró. Ọlọ́run bá ní àwọn ọlọ́run bá sọ ìhánà ọgbà tààrà àwa ní àṣìbẹ̀ tí a fi ìfẹ́ àbí sí ààyè ọkọ àti aya àfi ìfẹ́
abisẹ ani ọkọ ati aya o tún ti pé nǹkan ìpìlẹ̀ o ní àlùfò ìfẹ́ wà láàrin ọkọ àti aya nǹkan ìpìlẹ̀ tabaari ibi tí ìfẹ́ yìí o bá ti sí nípìlẹ̀ tó o máa ń dá wa lálẹ̀ yàtọ̀ yẹn ni máa ń sẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ gbà nítorí pé inú ẹ̀ kí wọ́n jọ yanjú àbí kébìlì láàrin ara wọn wọn àbí nínú àwọn gbọ́dé lálẹ́ àlè tura ọkọ dùn lórí pọ́ǹtì kan ìyàwó ló dùn ní ẹ̀jì mi kálukú wa bẹ̀rẹ̀ téèmì tó dúró sí yẹn ṣùgbọ́n báyẹn pé ọ̀wá dé àti ọlọ́run bá sọ yìí òun ló kulẹ̀ ní ọkàn àwọn méjèèjì tí wọ́n fi dà wọ́n pọ̀ tó fi jẹ́ ọkọ àtàyà ọlọ́run máa jọra wọn lẹ́yìn ilé ọlọ́run wa fi ráhímà ó fi tẹ̀lé nínú ìtumọ̀ tí wọ́n fà fún àbúráhímà oríṣiríṣi nǹkan ló kó sábẹ́ nínú ẹ̀ òun náà lè ti àwọn retí nígbà tí a bá ṣe ìyàwó tán gbogbo àdá àti wọn táwọn retí táwọn yóò máa ka ọjọ́ tó máa ka oṣù wọ́n máa ka ọdún fáwọn ẹlòmíì kọ́lọ́ tó yọ̀ dàrẹ́ fún òun náà ní ọmọ gbogbo àwọn tí wọ́n béèrè ọmọ pé wọ́n sọ̀rọ̀ àlejò ọ̀dẹ fún àwọn tí wọ́n béèrè ìyàwó alágbàríkà náà àwọn náà wọn sisters náà tí wọn béèrè ọkọ tí wọn sáàj gidi gan ọlọpàá mọsàlá ní gbèsè alágbàríkà fún wọn ọlọpàá jẹ kí kálukú sí nọmbà wọn. lábẹ́ bẹ́ẹ̀ tí rahma bá wá dé ṣùgbọ́n tí bàbá dàbá ti sáwájú wọn ò rí àwọn ètò yẹn wọn ò lè ṣe yóò sì máa lọ bó ti yẹ kó wọn lọ àwọn ìlú nípa wọn parí ìyá ṣùgbọ́n tí wọ́n pè ní àlùkò àwọn àlewà adivas fún ọkọ àbí fún ìyàwó àgbọyé ló máa ń bi lórí pé àwọn kan náà ń bẹ tí ọlọ́run bá àlejò lágbé kalẹ̀ ṣùgbọ́n tó yẹ pé ní generation tí wọn kàn ń lò yìí ayé ti yí padà bó bẹ̀ nínú ẹ̀ náà àwọn kan ti ń bá wa sọ látẹ̀kùn a ní pé ọlọ́run bá fún ara rẹ̀ ó ní orí ètò tó gbé ayé lé lórí tó yẹ kí rahmatulahi alala ar ìlànà tí ọlọ́run bá ṣe ìdínáwó ayé ní lórí òun náà ni wípé ọkùnrin ó ní nàṣíbù tiẹ̀ bẹ́ẹ̀ ni àwọn obìnrin náà ní kílò wọn ní nàṣíbù tiwọn alùpùpù ló ní ìpín tiẹ̀ tọ́nà láti tó ti pín fún un nínú àwọn tí jẹ́ ojúṣe àárín ìpínlẹ̀ pé ọkùnrin ó ní ipa tiẹ̀ tí ó kò bẹ́ẹ̀ náà ni àwọn obìnrin náà wọn ní ipa tiwọn tí àwọn náà fẹ́ kú nínú ètò ìgbésí ayé bí wọ́n ṣe máa lo ìṣẹ̀dá ayé wọn so nínú ilé ọlọ́run bá sọ̀rọ̀ hàn wọ́n tálákì kalẹ̀ pé àrùnẹ̀jẹ́ àlòkọ̀ wà mọ́ọ̀n náà àtàkìlẹ̀sà nígbà tí ayé àyẹn lọ síwájú ọlọ́run ní bímọ fọlọ́lọ́ lọ́hùn bá lóhùn àlàbáàdé wá bímọ àkọ́kù obìnrin àmúwálẹ̀ orí àsìkò tó ní fẹ́ máa lọ́jẹ̀ náà ṣùgbọ́n nínú ojúṣe àkọ́kọ́ bí a kì í sì bèrè ní bẹ̀rẹ̀ níbi pé ọ̀nà owó gan la fẹ́ pín ojúṣe yẹn sí ló gbé a ní àlùkò kò kẹ̀tẹ́ ọ̀ ìwọ̀ tí bẹ lọ́rùn ọkọ̀ tó fẹ́ pé fúnyàwó ẹ̀ ìwọ̀ tó pọ̀ ní ìyẹn náà ló pè ní àdáwò ojúṣe tó yẹ kó mójútó púpọ̀ ṣùgbọ́n bẹ́ẹ̀ rẹ̀ ó yẹ pé alàkókòkò awọ masoli yàtọ xaasọ àwọn ìpínlẹ pé ó wà pẹkulẹ à sọlọ tí ẹ nìkan àní àwọn kan tó yẹ pé àwọn méjèèjì ó jẹ ti gbogbogbò everybody ló ń ní ojúṣe yẹn tí yóò máa mú wá lásìkò tí wọn bá ti ń ṣẹlẹ bẹẹ là ní àwọn kan tó yẹ pé mùsùlùmí sọnà mẹta tí àwọn fà pín sí nìyẹn nígbà mi wọn lè pin jù bẹẹ lọ ṣùgbọn lójú bẹẹ sí wọn bá fi wò mẹta ni so ìyẹn ni wípé ojúṣe yìí ó ní regulation alákọ̀ọ́kọ́ mẹ́ ó ní ojúṣe èyí tó jẹ́ pé àdáhàm tó kó everybody sínú ìyẹn ní ìtànṣe pẹ̀lú òfin ọlọ́run bá ṣùgbọ́n kánú ọ̀tá ala yálà òdíṣẹ́ tó wù kéèyàn bára ẹ̀ ọ̀ràn yẹn ní lórí nínú ẹ̀dá ẹ̀yà tí ọlọ́run bá lè kọ́lá sọ yẹn pé àrùnẹ̀jẹ́ àlòkọ̀ wà mọ́ọ̀nà alàlẹ́sà ọkùnrin bó ti wù kí lórí bó ti wù kó kéré mọ́ òun náà ni ògbómọ́
ọ̀rọ̀ fún àwọn obìnrin. O ní olùdarí ilé, o ní ìjánu ilé, ọ̀tún ilé, olùgbọ̀rọ̀ wà lọ́wọ́ ẹ̀. Ìsìnkú ní iye kó wà lọ́wọ́ ẹ̀, o ní ó gbọ́dọ̀ wà lọ́wọ́ ẹ̀. O ní pé nílẹ̀ Yorùbá, gbogbo àwọn ọkàn ló ní ìtumọ̀, ká pé ó yẹ kó wà lọ́wọ́ ẹ̀. Ó yẹ ni kò lẹ́tọ̀ọ́ sí. Sọ́dá pé o ní ló gbọ́dọ̀ wà lọ́wọ́ ẹ̀. Iye túmọ̀ sí pé nílẹ̀ lè wà jìbá. Nínú ọ̀ràn yẹn ni ọwọ́ ẹ̀ lóye kó wà. Tí ò bá wá sí lọ́wọ́ ẹ̀, kí ni àwọn kan tí ò ní ó sí ọwọ́ ẹ̀? Kí ni kan tí ò yẹ kó lẹ́tọ̀ọ́ sí? Sọ á mọ̀ pé dọ̀rú rí ó ti sẹlẹ̀ lọ. Sọ ọlọ́ọ̀ká ló gbé ọkùnrin sí ipò yẹn wípé àwọn yóò máa jẹ́ olùdarí alámòjútó. Ọlọ́run wá ṣe tẹ̀sí ni wípé bí máa fábọ̀lọ̀ lọ́ọ̀rù bá lò wọn àlàbáyé wá bí máa àpapọ̀ mi àbúwá rẹ̀. Ọlọ́run ní torí tá a ṣe fún wọn ni o. A ti mọ ológo tá a fẹ́ tò wọ́n sí torí ẹ̀ la fi gbé wọn sí ipò tá a gbé wọn sí. Nǹkan àkọ́kọ́ tó jẹ́ dáwọ́rù àmì lórí gbogbo ọkùnrin bó ti wù kó kéré mọ́. Òun náà ni pé àlèkèfà kó máa náwó lé ìyàwó ẹ̀ lórí. Kó máa náwó lé ìyàwó ẹ̀ lórí. Nígbà míì ẹlòmíì lè bá rẹ̀ ní situation yìí pé ìyàwó ẹ̀ lówó lọ́wọ́ jù lọ. Ṣùgbọ́n tí ìyàwó yẹn bá lówó lọ́wọ́ jù yẹn lọ, ṣé ìyẹn ti ó ti ṣe ìsìnkú àkáàmù yẹn kúrò? Pé tí ó ti há dànù wípé ìgbà tí àwọn ti lówó lọ́wọ́ jù lọ yẹn kò ní bùkátà àti máa náwó lé ìyàwó ẹ̀ lórí. Kó máa gbowó ọwọ́ ìyàwó ẹ̀ kó máa fi sara nílé. So ìjẹ́ olówó obìnrin kò kúrò lábẹ́ ayé àti ọlọ́ba ní gíláṣọ yẹn. So ọkọ kọlọ mọ̀ wípé òun náà ló sì ní bùkátà lé lórí tó máa náwó lé lórí bó ti wù pé jẹ́ olówó tó. Wípé náà àdámọ̀ obìnrin náà ni wípé àwọn ọmọ gbàlè ilẹ̀kùn tí wọ́n ló ń gbà àfi sáà mú wá. Ilẹ̀kùn ọdọ́ tí wọ́n máa mú wá ni. Ó ti wù kówó yẹn pọ̀ tó yóò máa bẹ̀rẹ̀ náà. Ní agbègbè bíi àárínú àwọn ìṣáájú pé pé wọ́n ṣe àṣeyọrí. A sì rí nínú àwọn ẹni tí a jọ ń bẹ lórí ilẹ̀ náà pé pé nínú àwọn tí ń pa mọ́mi sí omi ọ̀tọ̀ òun náà ni ní agbègbè àdìpá alàgbà. Ànáwó lé obìnrin lórí. Ìnáwó lóbìnrin lórí òun náà pín ọ̀rọ̀ pọ̀ mẹ́ bá sọ̀rọ̀ bá dé ẹ̀rẹ̀ táàbọ̀ sí agbègbè ibòmí. Nínú ẹ̀ òun náà ni wípé nínú àwọn mọ́sálà àbẹ̀gìyà wọ́n máa ń sọ àwọn ọ̀rọ̀ wípé àwọn ẹ̀dọ́ bẹ tí ì ṣe ọ̀ràn èèyàn fún ẹni tó bá jẹ́ ọkọ ìyàwó. Irú ẹ̀ kò ní wípé kí èèyàn ní àǹfààní láti ran ìyàwó ẹ̀ lọ́wọ́. So ìrànlọ́wọ́ ìfún abẹ́gbé gbà wípé bóyá wọ́n gba ẹni tí ó máa ran ìyàwó yẹn lọ́wọ́. Ẹlòmíì wò pé kì í sọ̀ràn yẹn fún. So ọ̀ràn yẹn ni kí ìyàwó mójútó agbègbè tó yẹ kí ó mójútó. Ṣùgbọ́n ní abala kẹyẹ ọ̀rọ̀ pọ̀ mẹ́ ló fẹ́ lọ sínú yẹn púpọ̀. Ìtí wọ́n expect lọ́dọ̀ ẹni tó jẹ́ ọkọ tó jẹ́ ọ̀ràn yẹn lé lórí òní wípé gbogbo àwọn kan tí àwọn ìbá kù káàdà sí tí ó jẹ́ kí ètò onílé kó lè máa lọ smoothly bó ṣe kó lọ òun ló yẹ kí òun ṣàmójútó ẹ̀. Pẹ́pẹ́ nu tí ó jẹ́ kí ètò onílé máa lọ regularly òun náà ni kó gba ẹni tí ó máa ràn lọ́wọ́. Ìyẹn ní ìkànsí pẹ̀lú àlàáfíà ẹni tí a gbé gẹ́gẹ́ bí ìyàwó. Nígbà míì ẹlòmíì lè jẹ pé àlàáfíà rẹ̀ kó ní ọ̀gá bí tó mọ̀ tó bá ti dáná tó fabọ́. So ẹ bá ní ó fọṣọ ẹfẹ́ ládà sí rẹ̀ kò lè ṣe jù bẹ́yẹn lọ tó fi mọ pàdé pé orí ti ń fọ́ ara ti ń rò. So àwọn àwọn àjẹbá àti tó kù yìí tó jẹ́ ẹ̀tọ́ ti ẹ̀tọ́ kó mú mójútó báwo ló ṣe máa lọ. Tí àfihàn máa di pé a mọ̀ sí làwa gbọ́ ìyẹn máa ń bí kí ẹlòmíì ò lọ gba ọmọ ọ̀dọ̀. Irú ọ̀dọ̀ tí wọ́n gbà yẹn bóòrò ni wọ́n ti fẹ́ mójútó nínú àwọn dáhùn saudi wọ́n mójútó. Ìyẹn náà tún ní ẹ̀kọ́ tiẹ̀ lọ́dọ̀ bó la ti fẹ́ lò láàrin sọ́ọ̀dì nǹkan mí bó la ti fẹ́ bá lò tí òfin ní tako ṣẹ̀dá ọlọ́run bá sọ ìhà lọ́wọ́ tààlà. So lẹ́yìn wàgbà náà
onipe ninu awon ti wa je oran eyan lejeba nipa impact won n ka ye nipa ti oro aziwaju la fe waye won pe ninu kan ti won ni ko pata ti koko goro se owo naa ni almatu an ta'amuha wa sharabuha wa maskan ibi to eti o je eti o mu oro ogolo wa ọpọlọpọ ọmọ gbọ́ bùkátà kí níyàwó ń fẹ́ jẹ kí níyàwó ń fẹ́ mu pé dàbí ó ti sọ ọmọ bákan sọ pé àwọn ọmọ ti dé ọ̀rọ̀ ẹ̀yàn ni bùkátà ajé àmọ́ ọkọ̀ gbọ́dọ̀ mú gẹ́gẹ́ bí ojúṣe ẹ̀ tó sì máa bẹ́ lọ́wọ́ balẹ̀ lórí torí pé èyí ṣe agbára rẹ̀ ló fẹ́ provide ní tí wọ́n jẹ tí wọ́n mú ọlọ́run sọ̀rọ̀kánà wàtálá ojú ọba tí wọ́n ṣe lọ́ tori pe ọpọlọpọ náà ló ń bẹrù sí ọlọrun bá ní wàlá tàkùlù àwòlàdàkùn fásitì ìmọláàkì nánà nàrà zùkú kún wàdí ìyáàmù ọlọrun ní ẹmẹjẹ kí yóò sì dẹrù bá yẹ o tẹfù máa wá pa àwọn ọmọ yìí nípa nítorí ìbẹrù sí pé kí ni wọn fẹ jẹ kí ni wọn fẹ mu kí ni wọn fẹ ná kí ni wọn fẹ lò pé bí ọdún bá tẹ wà níta ẹta wà ní sí recession wà ta so lẹ́yìn àbá lọ bímọ tí agbára rẹ̀ ní ká so ìyẹn náà ti gbẹnú àwọn àkàrà eléyìí tí wọ́n gbé sí ìròyìn kálukú ìyẹn gẹ́gẹ́ lọ bí dísáìdì pé òun ẹbí ju ọmọ mẹ́ta lọ ọmọ mẹ́ta pé ó ti tó nípa ilé ìlú mẹ́ta yẹn náà só lè gbọ́ bùkátà àwọn náà lọ́lọ́gbá ló ń gbé sí lọ́rùn só lè gbọ́ bùkátà àwọn mẹ́ta yẹn náà ẹnu mi ò sì bí tó bẹ́ẹ̀ lọ́wọ́ sí àwọn àṣà olóòtú kún ẹnu ọmọ ẹ̀dẹ́ yẹn tó máa fi justify àwọn àfúrádì tí wọ́n ní so ọlọ́run ajẹ́ kó yí wáyé pé alẹ́ impact alẹ́ ọ̀sọ̀rọ̀ kí á provide ìtí ẹbí wọ́n jẹ tí wọ́n mọ̀ àti ìyàwó àti ọmọ lọ́rùn ọ̀pọ̀lọ́wà pẹ̀lú ìbẹ́lọ́run sí ni lẹ́yìn yẹn a tún wá wo kéde tí ibi tí wọ́n fẹ́ gbé àpòkáde ibi tí ó gbé ìyẹn lọ́sẹ̀ pàtàkì tó gbé tí ò bá débi ìbèrè gbé yóò da ètò sẹ̀mí ayé ó tí a bá wá bẹ̀rẹ̀ sí ní bímọ síbẹ̀ tó yóò sọ àwọn ọmọdé ọmọ ọlọ́mọ fún wa àwọn alábímọ lóòótọ́ ṣùgbọ́n àbímọ lè bá wọn tí wọ́n máa tọ̀ wọn ló jẹ́ pé ọ̀kan náà fà ó ní àjáharú kọ́gàdá ó ní àwọn aládùúgbò àwọn fẹ́ bá gbé olùkọ́kọ́ ṣáájú ká tó lọ ìrẹ́tì dé sí àdúgbò náà ó yàn fẹ́ rẹ́ǹtì ẹ̀ lọ òǹkà ló fẹ́ kọ́ ni ó kó kọ́sítọ́ọ̀dì fẹsibítìbì tó fẹ́ kọ́lé sí àbí tó fẹ́ gbalé sí irú àwọn ìyàwó nígbélẹ̀ oríṣiríṣi ọjọ́ pé tó nǹkan bá débẹ̀ ọ̀dọ̀ ni sóra tó gbé débẹ̀ láàrin àsìkò díẹ̀ yóò di kàmí ẹ̀ máa wọ pé sóò ní àbúngọ ọmọ ẹ̀dẹ́ èèyàn ọmọ àdúgbò mi ti bá ń gbé ọmọ rẹ̀ níṣẹ́ environmental influence ó máa ń tẹ̀sí ọmọ ẹ̀dẹ́ èèyàn tó bá ti dé ibì kan báyìí ẹ̀rí pé ìṣesí ó sì yé padà látara ọmọ tó ń bá yé ládùúgbò rẹ̀ so àárò ibi tí a fẹ́ gbé ibi tí a fẹ́ fi obìnrin wá sí tí ó máa gbé ní oṣù mẹ́rin ọ̀sẹ̀ sẹ́yìn wọ́n láǹfààní láti gbèsè ẹ̀kọ́ náà àwọn òṣìṣàṣọ àkàn ní ìkòròdú inú mi wá bàjẹ́ nígbà tí a bá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ìrírí ẹ̀ lórí obìnrin tó ní bẹ́ẹ̀ sì ni ó yí obìnrin ní obìnrin alágbàdégbà tó ní ẹ̀kọ́ tó gbẹ̀kọ́ yé ló sì fẹ́ wọ́n sì ágílù nìka àwọn ẹ̀sẹ̀ wà lémà wọ́n tún gbádùn ara wọn wọ́n sì wá kó wá bàbá yìí ìpínlẹ̀ kọ́ lẹ́kọ̀ọ́ àpá ìní dárúkọ àdúgbò yẹn bá dárúkọ ìwọ gba arákùnrin ògbó ti màdúgbò tí wọn ti máa rú sìnẹ́gbẹ́ tó máa lọ fẹ́ láàrin oṣù díẹ̀ olùgbéta bá wa lọ sí mọ́dásà tó bá ń bọ̀ báyìí yóò bá ìyàwó ẹ̀ lọ́dọ̀ àwọn tó ń ta bẹ́ẹ̀dì níta lẹ́ni tí ò ní fi nǹkan sórí ìyàwó àbá ó wà ní oko tí wọ́n bẹ̀rẹ̀ kó jọ máa ṣàròyé lẹ́ẹ̀kẹ́ ó ti máa sọ lé ṣùgbọ́n lára pé ìtàn ìlú ìlú kò sọ bẹ́ẹ̀ kò jẹ́ tẹ̀lé nísinsìnyí ìyàwó rí gẹ́gẹ́ bí pé ó kéèjì òun kò jẹ́ kóun ní fílọ̀ tẹ̀lé pé ariwo tí ayé pa lẹ́nu yẹn
ممكن الاجريشن ما بيقول بيقول نوب بيكون سواء لأنه أقول لازم أنا ما بيقول نوب بيكون لو بنيوا ما بيقول نوب بيكون سواء يوم صوم دي تي يوم بنيلا so بابا إذا مي يدوب لا تي كانسر يا هو يبيع إيه وابن كاتي مو بلا وانسي مو يدوب تي so إذا قال إنت يوم دي سوى تي يسنت تي ويا كم بابا يا هو أبا بلو بلا وين باي so ما بتوني تي كلية لو تبي If I met here, what is that parade? What is that parade? So, who brought a point of us? You know, I'm going to go to the parade. Oh, yeah, put the best for us here. Don't you show me the bed? So, take no jet. So, you know, I'm going to go to the parade. Oh, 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 I'm going to go to the parade. Kò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ wẹ̀kọ́ wọlé lọ lẹ́yìn àsìkò díẹ̀ ó náà wá wọlé lọ rọ́pẹ́ ni wọ́n sọ fún mi pé kí ló dé akọ̀rẹ́ tì í ní kọ̀rọ̀ akọ̀rẹ́ tì í ní gbangba ẹ̀sìn náà ní gbọ́ kọ̀rẹ́ṣọ̀ náà kọ́ ni ṣèwọ́n ẹ̀sìn ṣe kan tó fẹ́ ṣe nísìnyí pẹ̀lú ẹ̀tì wálẹ̀ ó sì sọ ní tútù tó ń wọlé wá ó ti kọ̀rẹ́ tì wọn àbí kọ̀rẹ́ tì ibi ta gbangba mẹ so ìyẹn ò wá kọrẹ ti sisi yẹn níbi pé wọn di pé ìyàwó alonso asọmọ àfa lọrùn ní ìta gbangba so báyìí wà fọ́ọ̀sì láti wọ pé ah eléyìí ti kọjá nítorí mọ tahamala òun lè fara dá eléyìí mọ so wọn sá gbọlá mọ so wọn di pé ìyàwó lọ sọdọ àwọn yẹn ìgbà tó níbẹ̀ ni ló wá dọ́dọ̀ tó wá wípé ni alágbájá náà ti lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn náà kí ló dé so aláti pé àwọn èèyàn wípé kájẹ ká fún kí nìkan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n sáré yìí kalẹ̀ àti pé kìí ṣe bẹ́ẹ̀ ló sì fẹ́ arábìnrin ṣùgbọ́n kò níbi tí wọ́n wà ní wọ́n ń gbé olóṣàkóbá ló sọ ọmọ yẹn ti bó ṣe dà so òwá yìí sì lọ́dọ̀ pé òkè nígbà tí a sọ̀rọ̀ àgbẹ̀bí àwọn àṣeṣòro ló ń jẹ́ pé àwòbí tí a fẹ́ fi obìnrin wá sí ibi tó fẹ́ gbé agbọ̀dọ̀ mọ́lẹ̀ báyẹn tó bí tí ó ń ṣàkóbá fún mi báyẹn ti ṣe sùúrù káwábi tí yóò nà lọ́wọ́ lórí èròǹgbà ìsìntàjọ bí dání ìyẹn ní abala ibùgbé ní abala eléyìí tí ó ṣe pàtàkì tó jẹ mọ àwọn tí awuyewuye máa ń sáré wá lórí ẹ ṣùgbọ́n tí èsì sọta òun náà ni aláàkọ́tù bẹ́ẹ̀nà záwùjọ wọn záwùjà kí ọkọ àti ìyàwó kí wọ́n ní ẹ̀tọ́ sí ara wọn ẹni tí wàá ti ń sọ̀rọ̀ yìí àwọn sítírà pé ká sọ pé irun tí wàá kà wọn reality ni reality kò náà fẹ́ fèsì báyìí tẹ bá fọ́ ìjà ariwo he lọ́tún lọ́sì ó ká ló kẹjọ lọlé ọbẹ̀ mọ́ ó kẹjọ lọlé àbẹ̀rù ó kẹjọ lọlé ọ̀sáàdì tẹ́bá sọ̀rọ̀ tẹ́bá sọ̀bọ̀ ọ̀tọ̀ ni tí wọ́n rọ̀ lẹ́jọ́ ọ̀tọ̀ ni tí sẹlẹ̀ eléyìí ó ti wá spread káàkiri gan-an ṣùgbọ́n náà àwọn ẹni tí ọlọ́run bá sọ káàkiri wọ̀ sáálá tó fẹ́ jẹ́ kó wọ́n ní ìlànà tẹ́lifí àyẹn lọ́ fi ọrọ wá di ọrọ lẹnu wọn ẹni pé wọn máa fi ọrọ wá di ọrọ wọn máa béèrè lọwọ ọkọ wọn máa béèrè lọwọ ìyàwó ìlú ọjà ní kí wọn béèrè lójú ara wọn wọn béèrè ìlú ọjà ní kí wọn béèrè privately tó pé ọkọ mi sílẹ wọn bí ìyàwó léèrè yóò sọ tiẹ tí àwọn olóòmí sílẹ tí ó bí ọkọ léèrè wọn yóò sọ tiẹ so eléyìí tó pàtàkì jù bẹẹ kò ní bí ọkọ gbọdọ sọdí irú ìyàwó tó ń fẹ o gbọdọ sọdí ẹ báwo ni ìlera rẹ bóòlù sí mọ bóòlù sí lálàáfíà tó ẹlòmí tó bá ti ṣe aláìmọ nípa pé ó lálàáfíà ọbẹ òun ṣe tó so expectation ẹ máa háì ìyàwó rẹ ní discharge àwọn responsibility ọgbọ discharge so through that wọn máa ní misunderstanding torí òun ti ẹsẹ ti pé ó yẹ kó sílẹ ó yẹ kó sílẹ ó yẹ kó sílẹ bàtà tó bá bẹ̀rẹ̀ sí kó lẹ̀ pé kí ló dẹ̀ sílẹ̀ wá ní ọmọ ògbádùn ni kí ló dé ilé náà ń bọ̀ ẹ̀ sílẹ̀ náà ọmọ ògbádùn ni wọn
Yóò dúró ní pé
vous serez dans le lit, et ne vous serez pas là. Aïwale yimadaye, avant la sou, déjà les rats dans la wale. On est déjà les rats dans la wale. So, Adelon va se faire un watala, on va vous faire un aboya en disant sol. Non. Et les, on dit adore le âge. Avant, ils vont tenir beaucoup bonné. On va vous faire un peu, c'est pas le bon ici, c'est bon du tout. Souvent, on est dans les années de chasse. Avant, ils ont un spécifique ami. Autour ils nous ont appelé. Et si vous voyez, on est romancé, il est rock. Vous ne pouvez pas nous en so. Ni à Google, d'ailleurs, on ni il va nous dire que nous ni à nous. On est déjà fait là. Il a un nom de moi. Il y a des petits ans. Et aussi, c'est un latin. Alors, on peut nous dire à pas ça. On a des pays. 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 On il s'est dans le verset où on fait fille à toile, là, elle est décédée, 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 elle si à la corawaye, du cadavre. Il n'a pas si à l'issue, on a dit, avant de l'élection, voilà. Il n'a pas d'avance, à quoi il fait vie. On a dit, t'es parti, so, elle va avancer. Ah, est-ce que vous ne pouvez pas m'envoyer? Vous dites là, il vivait, il va payer, il va au fond. Avec la jeune mère, il va dire que vous êtes secrètement là, au monde, et il va au fond. Il va tailler, il va y aller. Vous dites là, il est quand même. Souvent, présentation, moi, des présentations. So, en bas, on sait, on va sortir du pays. Alors, on va aller au pays, on va aller au pays. Sudah lah dunia ini ada orang walau ada di bawah apa pun itu. Kalau apa bi ya, apa yang lu bi? Nah sebab ini lah awan adau adalah khaso bawah. Ini lah awan cium ni dulu di tawan ni cium apa apa boleh. Kita tak ada ni lo. Isteri masuk ni bi. Ah, benda positif asal di lo, okay positif sana di lo. Positif asal betul dia. Quand il peut oublier l'homme, pour lui, il va s'aider à voilà, moi, moi, il y a le il y en a un à voir de l'homme. Tu peux nous parler à lui, on me met, ah, il y a voir de l'homme, il va aller, tu vas parler du sel. So, la bébé, on a dit que, avant de nous, on y a un maillet.
ti a ti ni awon ti a ma se to mo na wo family to mo na ba lo ninu e ni pe awon bi iyawo lojo ti na awon bi awo oko e bi awo oko agboro si dada la ara wa ele to nko ma ju ki pe se ni fe yawo awon bi iyawo yen oya bi yan meja bi yan meta awon sada ko ra wa ye awon to ku e ma pe na ma ri ba ku kò sí tó ń tọ́wọ́ pẹ̀lú wọn ó dà lọ́wọ́ ẹ̀rù yìí tí nǹkan tán bá ṣẹlẹ̀ nídìí ìyàwó ẹ̀ kò sí tó tọ́ bí wọ́n ti ti ayọ́ bí ó jẹ mọ́ ìnáwó òde sí wọ́n pẹ̀lẹ́ bẹ́ẹ̀ ó jẹ mọ́ èyí tí pàtẹ tọ́ pé èyí tí ẹ̀dá tiẹ̀ lọ́wọ́ sí pé wọ́n fẹ́ sí ìyàwó wọ́n bímọ wọ́n ń sílé wọ́n ń ṣe àwọn kan tó jẹ́ pé ó jẹ́ àṣà ó jẹ́ sí tiwa táwa náà participate bẹ́ẹ̀ táwa contribute sí yàtọ̀ sí pé èèyàn fẹ́ sòkò èèyàn fẹ́ se ọmọ ẹjọ ó fẹ́ sòkò ní ọjọ́ ó fẹ́ máa ń kára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní àwọn tí ó ti gbajúmọ̀ láwùjọ wa ṣùgbọ́n àwọn tó yẹ pé àwa gan ní kódà sáfẹ́ kọjúbò sí níbẹ̀ ẹlòmí ò rí ìyẹn rò rárá nínú àdámọ́ tọ́lọ̀ wá dá ọmọ ẹ̀dẹ́yẹn ni pé bá a ṣe ń ṣe yẹn òun ti ń rí ìdí wa wípé ó dà pé èmi nìkan ló fẹ́ kò fẹ́ àwọn ẹbí mi kò fẹ́ àwọn ẹbí mi tí kankan bá ṣẹlẹ̀ lé wa kì í dá sí i kódà ó jẹ mọ́ lówó gan kò ní tẹ ràn mí lọ́wọ́ pé tọ̀ iye tó ń tẹ̀ lé lé yìí o ká tẹ̀ sọ pé ìyá ìyàwó àbí bàbá ìyàwó àbí àwọn ẹ̀gbọ́n ìyàwó àbí àwọn tó tẹ̀lé fámìlì wọn sẹ́ni tí ò tẹ̀ yà sí bàbá ìyàwó ẹ̀ tí ò yà sí ìyá ìyàwó ẹ̀ ló wà ní ti àwọn ẹbí tí ó jẹ́ ẹbí bàtàtà tí ẹsẹ̀ ẹbí tó súnmọ́ wọn gan ṣòkòfóró àwọn ìṣesí ó máa ń lápá ní àwọn obìnrin kì í jẹ́ kó ní good relationship pẹ̀lú ọkọ̀ tí wọ́n bá fẹ́ tó bá ṣe nílé ìpẹ̀lẹ́ kó ló máa ń ní sàfẹ́sàn fún yín yóò máa ní àwọn kan tí ó máa ń pamọ́ fún yín yóò dẹ̀ máa react abnormally ọ̀gá tó pé negatively tẹ́ bá bí léèrè kò sí sọ gbọ́n tó ń fa nìyẹn iye tó ń fa wọn reaction yẹn kò nìyẹn pé kò pé ẹbí òun náà ní àwọn ẹbí òun nìkan lọ sáfẹ́ òun fẹ́ mọ̀ pé òun lẹ́bí nínú ìtura aburú débi pé yóò tún pọ̀ fún obìnrin yẹn pé kò gbọdọ̀ lọ síbẹ̀ ilé yìí yẹn ò gbọdọ̀ lọ o lábẹ́ kí ló kó sí lábẹ́ àdéjálù kọ̀ wá mọ́ ná àdàdìsá tí ìyẹn lọ́dọ̀ ní ìsọ fún wa ìyẹn bọ́ a gbọdọ̀ mójútó àwọn agbègbè yẹn ká strike balance bí a bá ṣe strike balance ní agbègbè tiẹ̀ lòun náà gbọdọ̀ mọ̀ wípé àwọn ẹbí tiwa náà gbogbo tí bá ń tàn bẹ̀ lòun náà gbọdọ̀ ṣe ìgbìyànjú bó ti tó àti bó ṣe mọ̀ ṣùgbọ́n tí obìnrin ló máa ń sábà yọ ọlẹ̀ mo ní sábà rí náà ní ti àwọn ọkùnrin táwọn bá dábá délẹ̀ lé wa ń sìn náà dábá délẹ̀ wọ́n ní dàda tábẹ́ ṣe mọ bí ìgbàgbọ́ pé wọ́n dábá délẹ̀ o dábá báwọn obìnrin lé àwọn ní agbá kẹ̀kẹ́ mo máa kára máa sìkú lẹ́nu fẹ́ ṣe mo máa sọ mo ṣe gbogbo ẹ̀ ẹ̀yin bẹ́ẹ̀ tẹ̀ lérò náà ẹ̀ pàdé so inú ẹni yẹn táwọn bá fẹ́ ṣe gan fẹ́ wá rí pé ó débẹ̀ ó kàn lọ jókòó síbi gan wọn bá bọ́ kò bá wọn bá bọ́ wọn dáná kò yà sí wọn ayé ẹ̀sìn ọlọ́run ló sọ ti ayé olóko sí ẹlòmí olóko olóko náà bá wọn yẹn bí ẹ láyé ìgbà kan àwọn ìyàwó ilé ló dáná mo dáná ìnáwó fọ ẹ̀rọ so níbẹ̀ yẹn oríṣiríṣi àwọn wàhálà ló ti ṣẹlẹ̀ nípa rí pé nígbà tá a fẹ́ ṣe ìyàwó ọ̀rọ̀ alágbẹ́dá ó tàn wá bẹ̀bẹ̀ aláìsí ni mo sì dé ọ̀nà ojú òkú ni kò fa bọ́ kò pọ́n mi kò dáná kò sí dáná kò bẹ́lẹ̀ lẹ́yìn ìnáwó ẹ mọ̀ wá rán àwọn wàhálà yẹn ẹ mọ̀ rán àwọn wàhálà yẹn kí sì ló fà á nítorí pé ẹ̀yin náà ẹ̀ ṣe dáadáa sí sí ẹbí tiẹ̀ ẹ̀ kọjú sínú ẹbí tiẹ̀ wọn náà wá wò pé kò sí ẹran tó náà fẹ́ ṣe kó wá kíláàsì rẹ̀ kò ní bá àwọn ẹyin ṣe kò sì ní yẹ ni dáadáa ní ọ̀dọ̀ tó pé tó bá jẹ́ òkú méjì mẹ́ta ọ̀rọ̀ ẹ̀ tí wọ́n mọ̀ sọ kò lè yan fún láàrin ilé so wọ́n ká perfect àwọn ọkàn yìí láàrin ara wa òun ìlú wa ni láti play normal role tó yẹ ká play nínú àwọn ẹbí tiẹ̀ so and respect is reciprocal tá a bá ti ṣe ojúṣe wa tó yẹ ká ṣe sí àwọn ẹbí ẹ̀ òun náà ṣe kí ni o máa respond náà gbogbo ètùtù wa náà so nínú àwọn ọkàn yìí ó ṣe pàtàkì láwùjọ wa tí a lè fọwọ́rọ́ sẹ́yìn àfẹ́rẹ́ eléyìí tí mo lọ́ fi bá ẹsẹ̀ rẹ̀ lẹ̀ òun náà ní pé dáwọ́rú azáwòjì ojúṣe tí ọgbọ́n ní
nínú ilé ní ọ̀dẹ̀dẹ̀ òfìsè tó pọ̀ ni. Ṣùgbọ́n tá a bá ti lọ tó ọkùnrin bẹ́ẹ̀ tí a lọ wo àwọn kankan wípé eléyìí ò jẹ́ nǹkan yóò padà dábàrú ìlọ́tọ̀ tẹ̀sí wa lọ. Nínú ẹ̀ òun náà ni kí a gbé ọlá fún ìmọ̀ tọ́jú ọmọ. Ká provide tí àwọn ọmọ fẹ́ ká provide fún wọn. Nínú ilé mi, ọkọ ń tọ́jú ìyàwó ẹ̀, ó dà wọ́n ra sọ fún. Gbogbo ohun tí wọ́n jẹ, tí wọ́n mú, gbogbo ẹ̀ ló ṣe. Ṣùgbọ́n ọkọ yẹn kò ṣàkíyèsí rẹ̀ ní àwọn agbègbè kan. Obìnrin tẹ́súnmọ́ tẹ́súnmọ́ ti di pé gbogbo ohun tí ẹ bá fún wọn ní agbègbè pé ọmọ ẹlòmíràn ráyè tó bá fẹ́ fún ọmọ lówó léwé, ìyàwó ni ló gbọ́ fún. Tó bá fẹ́ sanwó school uniform, ìyàwó ni ló gbọ́ fún. Tó bá fẹ́ sanwó ọkọ̀tà sáńdà bá ọmọ, ìyàwó ni ló gbọ́ fún. Tó bá fẹ́ra textbook, ìyàwó ni ló gbọ́ fún. Tó fẹ́ra textbook, ìyàwó ni ló gbọ́ fún. Táwọn bá ní di excursion tó wọ́n lẹ́tà wá wípé ẹ lọ sí excursion o, ẹni tí ó kọ̀ fún ìyàwó ló lọ sanwó. Tó bá ní ogun dé PVD, bàbá òde lọ, ìyá ní lọ represent ẹ̀ bẹ́ẹ̀. Níjọ́ tí wọ́n bá ní Afla, bóyá ilé ọ̀dí bá ti ní wọ́n sí lọ́dọ̀ tí wọ́n ní, àbí gbọ̀ngàn tí wọ́n sáfẹ́ sí ni, àbí wọ́n ní pákéjì kan, ìyá náà ni ó lọ. So àwọn yẹn wọ́n ti rí ìyá wọn gẹ́gẹ́ bíi pé òun ni ó mójútó àbẹ́sẹ̀ àwọn completely 100%. Ní agbègbè ó wà fàtírà, a sì gbọ́dọ̀ mójútó afẹ́ o àbí abọ̀. Àìmọye lélẹ́ni ló ti di pé àwọn ọmọ wọn àti ẹ̀ náà ni bàbá wọn látàbí tí mo mọ̀. Bàbá sì ní iyì ó ti wà láti fẹ́ wọn. Wàhálà ní ṣe wá ti jáde láàárọ̀ kó dalẹ́ gbogbo wọlé. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ọmọ ìrégbè ní ṣe orí pé wọn àrí kó gbọ́ responsibility kankan. Ọ̀kan náà bá mi ò ní tó ń bá fẹ́ fún àwọn lówó. Wọ́n máa pè kan wọn èyí tó bá dàgbà jù wọ́n pe wá owó eléyìí owó ti ẹni lọ fún lọ́mọ yìí tó bá dásùn tí o bá fẹ́ gbà kò lọ gbà lọ́wọ́. Owó eléyìí náà ti lágbájá. Tó bá dásùn tó bá fẹ́ gbà ẹ lọ gbà lọ́wọ́ lọ́mọ yìí. Ṣùgbọ́n àwọn ẹ̀yìn ni ó kówó lọ kìí pé ìyá ló tọ́ kó láwọn ohun ìdíná kankan nípa tí bàbá wọn ṣe. Nítorí pé súná ọ̀lẹ́ta ó pẹ́ ní o, ó ní á ní o. Nígbà tó gba wọn bá ti ń dàgbà tí wọ́n gbọ́jú tí wọ́n rí pé ìyá àwọn náà ní ń tẹ́kẹ̀ àwọn responsibility owó school ìyá àwọn ló lọ sán, owó gba receipt wálé, owó òwe ìyá lọ́dà, kódà aṣọ gan lọ́dà aṣọ báwọn ìyá ni wọ́n kúrò fún onú lọ́dà aṣọ wa. Obìnrin wọn máa ń bèrè lọ́wọ́ àwọn ọmọ. Àwọn obìnrin tó bá lẹ́kọ̀ọ́ ni o, wọ́n máa ń bèrè pé nínú èmi àti bàbá yín nínú èmi àti bàbá yín ta ló láìkì jù ta ló fẹ́ràn jù. Sọ pé ó wà lágbára ọmọ náà ní ẹsẹ̀ tẹ̀sí láti sọ pé mọ́mí òun ló láìkì jù o. Mo ní pé ó ti rí lọ́t tí a ti ń ṣe tẹ̀kíwẹ̀ fún wọn. Ìyá lọ sanwó skul, ìyá lọ sanwó sáńdà, ìyá lọ ra sọ wá, ìyá lọ lọ sanwó skul, ìyá lọ sí gbọ. So gbogbo yẹn MPS ni authentic tí ò níye méjì nú. Ó kìlí fún pé ìyá àwọn ló ń ṣe. Ó pé gbàgbé àwọn kówó lẹ̀ kó kókó yẹn ní kájá sí. So àárín wọn àti ìyá ló jọ wà. Ó mà pé òun lòún ṣe. Ṣùgbọ́n àwọn ọmọ mà. Báyé pé ìyá tí ò farabalẹ̀ tí ò bójú ló fún àṣẹ ọkọ ẹ̀. Gẹ́gẹ́ bá ní sàṣẹ láti sọ wípé nínú àwọn kankan tí obìnrin lè ṣe tí ò ní distress kó stress rẹ̀ rárá tí ó fi gba ojú ọ̀nà tó bá wù wọlé nínú àdéhùn ọlọ́run kò ní wípé tó bá nígbà gbọ́n ní ọlọ́run ọba rẹ̀ kó sì tó àti kó sì yẹn. Wà sọ́mu hamsaha tó sì ń kéwọ́ kàtí máa rẹ̀ dédé kó sì yẹ kó máa kí. Wà sọ́mu sàrọ́hà ó sì gba àwẹ̀ ní oṣù Ramadan gẹ́gẹ́ bí àdámọ́tọ́nà tí ó bá ní bó ṣe jẹ́ bàtà wọn bá ti dé ló fà wẹ́lẹ̀ ṣùgbọ́n bọ́lọ̀ ti bàtà rẹ̀ náà ó gbà. So irú ẹni yẹn náà ó tún wá ṣe kíni o, wà kọ́ àti sàwùjá tó wà. Ó tún wá tẹ̀lé àṣẹ ọkọ ẹ̀ wà á bàtà ti fà lójá hà ó sì sọ abẹ́ ẹ̀ tó bá ṣe ogun lásọ̀ yìí. Àdébìí ni sàyẹ̀dù kùlé ìyẹnì jáde náà tàwọn bí ha ìdè háì sùn wọn ṣe. Yóò wà ní ẹnu ọlọ́wọ́ ọba rẹ̀ níbi tó bá wù ní ìgbà wọlé.
ibi tó bá wù òun ló gbà wọlé ṣùgbọ́n kò rọrùn gbogbo ìdókòwò sí ẹ̀rọ rọrùn èèyàn lè kírun èèyàn lè gbà wọlé ṣùgbọ́n nínú tí ó ń sọ̀rọ̀ lóbìnrin tó máa ń ṣe ni pé ọkọ̀ sọ pé nǹkan báyìí ni kò ṣe kó dẹ̀rẹ́ dà sí kó máa ń fẹ́ yí àṣẹ yẹn padà kò rọrùn kò rọrùn so irúfẹ́ wọn ibi tí àdánwò máa wà nìyẹn tó lọ́n sọ fún wa pé gbogbo rẹ̀ sì wà alábàárí pé afẹ́ fọ́kọ afẹ́ fẹ́ ìyàwó ó ní nǹkan ṣe pẹ̀lú ìmẹ́lọ́n pẹ̀lú ìmẹ́lọ́n gbogbo bọ́lá máa jẹ́ kí ẹ̀yìn sínú bá wọn sọ àgbàlá máa sọ ẹ̀ hánà wà tààlà bọ́lá kó máa ṣàṣà ẹ̀ lọ́kà wa àgbàlábíyàwá àwa tí a ń bẹ bí láti níyàwó àti bímọ ṣùgbọ́n àbẹ̀lọ́ ọba àdékọ́lá kọ́lọ̀ kí ó da àríwá rú ṣùgbọ́n a lọ tún nótìsì àwọn agbègbè yẹn ká lọ tún pàfẹ́tì ẹ̀ dáadáa àwọn tí ò tí ì wá ní kí wọ́n bẹ̀lọ́ lórí ẹ̀ kọ́lọ̀ àdékọ́lá kó bá wọn pàfẹ́tì ẹ̀ kí wọ́n tó sa ayé tí wọ́n fẹ́ sa lẹ́sà lórí agbọ̀dọ̀ sẹ̀sà ẹ̀sà tá a bá sà ní ìjẹ́kó sẹ́pẹ́rẹ́ ju ti àwọn ẹlòmíràn lọ torí kò sí jẹ́ ìlú ẹ̀nu gbogbo wọn tó bí ó sì ṣe jẹ́ ìlú wa kò sínú tí wọ́n náà tó a máa níjà ara wa káàkiri ọlọ́ wa abẹ́rẹ́ wa sọ ìhánà wọ̀ tààrà lọ́nà kó wọ́n ṣàṣì àwọn àyà wa ní àyà orí olóríire ó sì wọ́n ní ẹrú sí ọlọ́run wa tó tọ́ bákan náà wa tí a jẹ́ ọkọ wọn náà lọ́nà kó fún wa ní ipá àti agbára láti lè mójútó àwọn ojúṣe wa eléyìí tí ọlọ́run àlẹ́kọ̀ọ́ tí ó láwọ̀ wá lọ́rùn so eléyìí ni sókè nínú àwọn tí a lè bẹ́ẹ̀ bá fún wa abúlé wọn tẹ̀sán ọ̀run wasalaamu alaykum wa rahmatulahi. àwọn ká bèrè pé lórí àwọn wẹlẹ sọ kò sí nínú àwọn kan sí àwọn wẹlẹ sọ làwọn kan àti kókó pamọ ẹbí èèyàn lè má yà fi ẹyìn bá tó wọnú alámọlẹ ẹfọ rẹ kò sí èèyàn kan àti ẹyìn lè fi mọ ohun ìfẹ sọ ní ìyọba tí kò fi ní dàbí ìmúná sábà àṣà àwà ọkùnrin tó lè fi mọ bí ẹ bí ó lè fi mọ ìmúná sábà àṣà àwà sí ẹ̀jẹ̀ mọ̀lẹ́gbẹ́ sí ọmọ ilé sọ ní ìyọba fún àfi tí ò fi ní dàbí. nọmba tù kí nọmba tù yìí tẹ̀lé wọn. ọkùnrin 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 ọkùnrin
ọkùnrin ọtọ ẹjì wọ ìtòlè tó kò tí o ti wà ṣùgbọ́n a lè pẹlẹpẹlẹ
a discuss a bit to go about the Musa wa. Ni anime eniti o fe ja o sodo ni aburo to ma je okunrin lo mu sodo o da sugbon mo sey Islam o bi e ja to ni do bi agbe to nla bi wo o ni npe ohun fe ko ni mara sila turahi ohun fe ki ohun fe so bi ko ohun fe de bi ko owó na wa búrò ẹ tó gbà eléyìí náà wọn ti ń dàgbà lọ tí mo bá tẹkẹ responsibility ẹ so it's part of my responsibility ó dá lóòótọ ṣùgbọ́n wọ́n ní owó òkèlè jẹ́ tí bàbá tọmọ kó mọ̀ lálàbọ̀ alágbọ̀dọ̀ wà mẹ́ ẹ bá fẹ́ ṣe irú nǹkan yẹn ó gbọ́dọ̀ ní provision tó wà strictly tí ó lè accommodate irú nǹkan tó fẹ́ ṣe yẹn kéèyàn ń gbé àbúrò yẹn ó gbà àbúrò yẹn sọ́dọ̀ kò sí láì fi kankan bẹ́ẹ̀ ṣùgbọ́n kò gbọ́dọ̀ kó padàra bá ẹni tó jẹ́ ìyàwó lé bákan ẹ̀sìn èèyàn fẹ́ ìyàwó tó jẹ́ lẹ́hà àwa gbé ọkùnrin tó ti mature àgbé wá sínú ilé a sì lójú rúmà palọ̀ náà lọ sọ pé ìdára ńlá nìyẹn báwo ló ṣe fẹ́ ta kámálà pẹ̀lú gbígbẹ́ nìyẹn ṣé òun náà fẹ́ rògbọ́n ta tó bá fẹ́ múra ni àbí yóò máa wọ tọ́lẹ́tì lọ múra kò rọrùn ṣé bá ṣe rú yẹn ó ti mọ̀ pé òun lọ ikọ́fẹ́ǹtì obìnrin yẹn ṣùgbọ́n òun wò yẹn lọ síbẹ̀ ó wò ó pé ṣèbí àbúrò òun ni tó ká sì máa gbàgbé wípé islam wa tá à ń ṣe gbogbo kan ló ní profession òun náà ló kọ́ra sí pé ká má jẹ́ pé obìnrin tó já látọwọ́ wa and at the same time náà ló fi ààlà sí wípé àwọn ẹni bá fẹ́ pé mọ́ra tí àjọ máa ṣùtájọ máa jí onírú èèyàn tó gbọdọ̀ jẹ́ àwọn sahaba ìwádùn láàrin ìmọ̀ àjọyọ̀ wọn bè lọ́wọ́ sí ọlọ́run ní ọ̀gbìn nígbà tí wọ́n sọ fún wọn sọ àdéhùn náà fún wọn àdéhùn ẹgbẹ́ adúmọ̀ kò ní ìyá fún ìgbàdo kúrò àdàdìsá ó mà dọ́wọ́ yìí pẹ̀lú kẹ́ máa wọlé táwọn ẹni kẹ́ máa wọlé táwọn ẹni kẹ́ máa wọlé táwọn ọmọ yìí àwọn sábẹ́ máa wò pé ká máa wọlé táwọn ọmọ yìí sáà ní adó tẹnudẹ fún ọmọ wọlé táwọn obìnrin yìí tó bá jẹ pé àbúrò wa ń kọ ẹ tó pé àbúrò ẹni tí ń gbé lọ́dọ̀ ẹni ń kọ táwọn náà bí dáwọn lò yẹ kó lòrò sóòrò sọ̀rọ̀ lọ́rọ̀ àlejò ọ̀sẹ̀là níbi ni àlàábù alimọ́wò ọjà àwọn àbúrò ọgbẹ́ tẹ̀ ń sọ yẹn gan àwọn gan ni ikú bàbá yìí ikú nù dẹ̀dẹ̀ gò so ẹni ló ti máa tó ti débi lẹ́nu yẹn kò sí ẹni tí ṣe náà wọlé tí ò lè bá wọn síbí wọn náà lọ sí léyìn nígbà nílẹ̀ yorùbá àwọn ìgbà pẹ̀lú ọmọ ọkọ láyé ìgbà yẹn wọn lọ pé ọkọ ò sí lé ìyàwó kàtíkè ọkọ ò sí lé ìyàwó kàtíkè pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ wà àbúrò ọkọ o nílẹ̀ yorùbá nù yorùbá kan mọ̀ ní pé àbúrò ọkọ kò sí tí ò lè dá lára o tí ẹ̀gbọ́n yóò bá sí lé kò náà lè múlé lọ́wọ́ so kí wọ́n á ní tàǹtọ̀ ẹni tí ó ṣerú yẹn ó gbọ́dọ̀ jẹ́ pé obìnrin ni ó mú wa obìnrin pẹ̀lú obìnrin ó jọ máa gate ló ń ṣe fẹ́ wọ́n lè jọ wá múlé wọ́n lè jọ wá kitchen wọ́n lè jọ wá city room wọ́n lè wá bedroom wọ́n lè wá everywhere kò wọ́n ní access síra wọn so ìyẹn ó máa jẹ́ kó free tó bá tó mú ọkùnrin wá tó bá jẹ́ ọkùnrin tó ti máa tó fìtí náà nù afẹ́kọ́ba obìnrin yẹn nìyẹn àdìrí kí ẹ̀rù sọ fẹ́kì tóbìnrin bá jẹ́ ẹni tó ní tìjú tí ò fẹ́ pé náà ojú ọkọ̀ ẹgbẹ́ irú ni àwọn eré so a máa rí àwọn side effect yẹn pẹ̀lú pé inú rẹ̀ ò ní dùn yóò sì máa react negatively so abẹ́rẹ́ ọ̀bàdàn kí ọlọ́run bí kò sànù wọn so a gbọ́dọ̀ ṣàkíyèsí eré àti dáadáa ó ṣe pàtàkì ká wọ ẹbí pọ̀ ká jẹ́ kí ká kó ẹbí mára ṣùgbọ́n ká fi àlá sí kó mọ̀ kó kàdára bá islam àti àṣẹ. bákan náà ní àdúgbò ẹni tó jẹ́ pé ó fẹ́ ìyàwó ṣùgbọ́n ìyàwó tó fẹ́ kọ́ǹjìtì ẹjú ti ọkọ lọ tẹ́lẹ̀ islam ò gbà wá níyànjú ní a máa lọ ìfáìtì ìròyìn kíròyìn wá sínú àfáà tiwa
àwọn ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ bìrì lọ́sẹ̀ mi ò ní máa pa ẹ̀ tó o jáde ìdí sí mi tó tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn bọ́ ṣé àwọn máa ṣe kàn tó ń bẹ tó tún lẹ́ pàfọ́ọ̀mù tí ọkọ yẹn náà fẹ́ pàfọ́ọ̀mù wọ́n ní ó wà dáadáa o mo ní ẹ̀dá kún o njọ bá rí iná kan lóye bá rí ìgbà náà ni máa di tuntun lójú èèyàn èmi ò gbọ́ rí mi ò sì rí máa ṣe ìyẹn rí èèyàn máa lọ́wọ́ tẹ́wàá sí fún mi mo fẹ́ rí máa ṣe ìyẹn kí n ṣe ẹ̀ kán ní ẹ̀rá ẹ̀ tó bá wo irú àti ń dà so nígbà wọn sì kúlé lóòótọ́ àforí pé máa ṣe ìdí lóòótọ́ máa ṣe ìdí oríṣiríṣi wa èyí tẹ̀ tí tún níyẹn ó tún pẹ́ lẹ́gbẹ̀ẹ́ àwọn ọ̀dọ́ mi so ibi wọn máa lòógùn mọ so gbogbo ọdún àwọn ìròyìn àwọn ọ̀tẹ́ ẹ̀sìn ni wọ́n introduce nítorí pé nínú ọ̀nà tó fẹ́ gbà pa tí ọmọ ènìyàn jẹ tí wọ́n fẹ́ kó ní àtúbọ̀ kan dáadáa irú ìkànnì sísẹ́mù yẹn jẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n ilé àbí tí mo fẹ́ pọ̀ ṣàkíyèsí ni pé ká má yẹn kọ́lẹ́jì àwọn obìnrin láti máa lògbó ẹ̀ bàbá yẹn kọ́lẹ́jì wọn kódà wọ́n fẹ́ wò pé àwọn nípòkátà sọ́kùnrin gan-an ìyẹn gan ni wọ́n yàn láàyò wọn nípòkátà sọ́kùnrin wọn ìyẹn wà padà bọ́ síbi tí ò yẹ kí ó bọ́ sí ẹ tó wá ti wọ pé kí ni lọ́kùnrin fẹ́ ṣe délé ilé òde ṣe so yóò rúlẹ̀ àwọn ti pé ó wọ̀ bá dé ọkọ̀ gan kò sí wàhálà ó kú ní rọ́ọ̀dì ní kò lówó lọ́wọ́ bí ó sì máa mẹ̀tí ara ẹ̀ máa ṣe ó lè máa sáfìsì ẹ̀ so ìyẹn lè burú dẹ̀ nínú ìrọ̀ tó yẹ kí mùsùlùmí ó ní so ẹni tí wọ́n fẹ́ lọ síbẹ̀ kò ní wípé ṣe rí àwọn kankan bẹ tó ń ṣe wá ń sìn àrùn ni àrùn kò tí ì di àìsàn ṣùgbọ́n àrùn ni ọlọ́run yóò di àìsàn máa lọ́wọ́ ìyàtọ̀ gbígbẹ láàrin àrùn àti àìsàn ní tí wọ́n pè ní àìsàn òun ni tí ó bá di pé èèyàn ti kẹ́ fi pé nǹkan yóò kò ní kó ṣe kó ní a wá ń lo oògùn sí a ń lo oògùn sí a ń lo oògùn sí ògbọ́nwòrò ó ti di kí ni ó ti di àìsàn yẹn so àrùn ló sì wà lọ́wọ́lọ́wọ́ báyìí kí ni àrùn náà tó ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wa ọ̀pọ̀lọpọ̀ àwọn sisters wa àbí àwọn human heart ló jẹ́ wípé wọn àbí orientation nípa báwo nìyẹn ṣe máa ń bá ọkùnrin ní àsìkò sọ̀rọ̀ àti anáwalawalẹ̀ ọ̀tá wa yìí wọn àbí orientation yẹn ọ̀pọ̀lọpọ̀ wọn ní òní so àìwálé ni ó ń bí àwọn ọmọ burúkú nígbà tí wọ́n máa ń tàn àìní orientation nípa mẹ́yẹn ó ń kó àwọn àléébù ó ń kó bá wọn débi pé ẹlòmí máa rìn tánà ó ń rí ọkọ ẹ gẹgẹ bí wípé ibi kan tó ń bẹ láàrọ tí ó lè bá fọ ọmọ ẹlòmí ayé ògá ọyẹ dànù ó gbà tẹ kó ẹkọ sọ so irú ẹni yẹn kò sí ọ mẹjọ fẹ bá ẹ kò sọ mẹjọ fẹ bá fi play pẹlú pẹlú wa satisfy because ibi tẹ ẹ fẹ jọ ṣe yẹ ètò tẹ ẹ máa rọlù yẹ yàn bá ṣára gbogbo yà ọtí anáà ló ń dáàbò títà kí ẹtẹ kò kẹsì máa rọlù ayé rárá o òun náà ní ẹ̀kọ́ pé lẹ́ẹ̀kọ́ sí ẹ̀ lọ́tọ̀ bí kùsùn ṣe wà lọ́dọ̀ àwọn ọkùnrin bí kùsùn yẹn wà lọ́dọ̀ àwọn obìnrin náà àwọn àṣe ètò àti àwọn àyè ní ẹ̀kọ́ àwọn nǹkan yẹn ó lọ bá wá yà ó wá bí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tí ò dá sí wọn lára ẹni pé bẹ nínú àwọn ìyàwó ní tọ́pẹ́ tọ́pẹ́ bá fẹ́ gbọ́dọ̀ báyìí láàrin 10 minutes 15 minutes 20 minutes kò tẹ́ tí mà pé ọkọ̀ wà lọ́dọ̀ kò tí mà pé ọkọ̀ wà lọ́dọ̀ ọkọ̀ sì ní tiẹ̀ láàrin 10 to 15 minutes ó ti dàtọ́ wẹ́lẹ̀ so yóò bá máa wò gan by the time tó máa sọ ní sí àyè ọkọ̀ tí mo nà lọ so irú yẹn àléébù láàrin ìyàwó yìí wọ́n rí ọkọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò kápẹ́lù whereas sísẹ̀mù wọn ni òjò síkí ni òjò bára wọn so ó ní àwọn pẹ̀lú ọkọ̀ ṣáájú nígbàtà wà ní jamia wọ́n máa ń kó àwọn tíra kẹrì òkè wá sí sákàlù báyìí tí wọ́n bá wò mí wò mí wò mí wọ́n mi ìsáàbù ayé máa tẹ̀ ó máa tẹ̀ lágbára wọn wọ́n sì fún tíra kẹrì òkè wá bẹ̀rẹ̀ bí sẹ́yìn kẹfà ni ẹ̀ẹ́ nílẹ̀ lọ ẹ bá ti wo ìwọ́n nílẹ̀ báyìí ẹ padà òun ni wọn sọ fún yín lẹ so oríṣiríṣi tí a pọ tó
tó treat wa tó kọ́ wa ní àwọn ẹ̀kọ́ yẹn tí a bá fẹ́ bíyẹ̀ tìyàwó ẹ̀ irú àwọn eré wo ni a kọ́kọ́ gbọ́dọ̀ bá se nínú àwọn sísẹ́ ìtọ́nà ọ̀dá wa obìnrin mi wà tẹ́ ẹ bá fọ́ kálára lọ tó la fẹ́ wà kò sí sọ yìí ṣùgbọ́n àwọn gáàsì náà wà lára ẹ̀ tẹ́ bá tó kọ́ ọ̀nà ó máa charge wa ni instantly tí ọkọ yóò bá sí àdẹ́sífàyè irú ọkàn sí lára ìyàwó ẹ ó súnmọ́ irú tàbí ọjọ́ ìmọ̀ sẹ́lẹ̀ bẹ́ẹ̀ náà ni obìnrin náà tí ó bá sí àdẹ́sífàyè ọkọ ẹ nínú ìwé yẹn pẹ̀lú ibi tó lè fọ́ kàlá ọkọ tó charge ẹ so wọ́n máa lo àsìkò tí wọ́n máa pẹ́ náà ra wọn tí wọ́n lè rí nàìjíríà kété pé wọ́n bí máa ń sọ ṣùgbọ́n adùn ti ń bẹ́ níbi kéèyàn súnmọ́ rẹ̀ yẹn wọ́n lè tẹ̀sẹ̀ sòtí ò bá ti wá sí ìgbádùn yẹn kálukú kan lè ra wọn nílùú yẹn pé onígbò wà lára rẹ̀ so gbàgbọ́ àti lọ sọ wọ́n lè takùn lọ́wọ́ pé ẹgbẹ́ ayé sẹ́yìn dáadé ohun tẹ̀ láyé owó lè tẹ̀sẹ̀ yẹn so ìyẹn ni pé a ní láti ṣiṣẹ́ lórí àárín yẹn ṣùgbọ́n kì í ṣiṣẹ́ warawara kì í ṣiṣẹ́ ojú kan mi kì í ṣiṣẹ́ tí ó tún tájú sí ilé ìwà so àwọn apákan wa ní ìjú pé nínú àwọn mahati muslimi àtúnṣimáàtì tabaari nínú wọn tó jẹ pé ó jẹ atikọt ẹni tí ọkàn wa balẹ̀ sí dáadáa ta sì mọ̀ wípé nínú àwọn ìròyìn tó ní àti àwọn kùmárasa ẹ nípa àwọn gbẹdánsọ yìí so ó ní musawa so èyàn lè introduce ẹ sí ẹni tó jẹ irú àwọn yẹn bẹẹ ẹ tabaari pé àwọn ò tẹ ẹni rẹ tí sọ̀rọ̀ kan rárá nípa ẹ tí wọn ṣe kíni o fún wọn rẹ déètì nínú àwọn ọmọ ẹyẹwò àwọn táwọn ọmọ ẹyẹwò ń kọra wọn nígbà tí wọn máa ń ṣe lẹ́nà tó ṣe báwò tí wọn máa ń ṣe àwọn tó máa ń ṣe áfúlà ní ìgbà tó máa ń ṣe nípa nínú àwọn ọmọ ẹyẹwò ń kọra wọn ìyẹn wà bẹẹ ṣùgbọ́n kí gbogbo ló ní àṣẹ ìsìnkà yẹn kí ẹ̀sìn gbogbo ló ní mọ̀ báyìí so ṣùgbọ́n tí ẹ bá bára rẹ̀ ní lẹ́wù tó lẹ́gbẹ́ ó mature ó dẹ̀ play àwọn maturity yẹn bóyá during her educational level so ó ti bá àwọn ẹ̀ma mú ó ti pa oríṣiríṣi ẹ̀ma so irú àwọn ẹ̀yẹn tó lọ́wọ́ adékẹ́sì yìí ó máa mú sí fẹ́ apply but ẹlòmíì tó rà tó fi parí gbogbo education kò ká ló lọ lẹ́yẹn ní olóògbà wípé ìtàkùnkà ni so nínú ẹ̀kọ́ tí islam tẹ̀lé wọn rẹ dé ìwà náà ni pé you read a lot of nonsense then you make sense ẹ̀wọ́n ká eléyà lọ́ọ̀ká eléyà lọ́ọ̀kídà ni eléyà lọ́ọ̀ká òun gbìyànjú láti kàkàkà náà díẹ̀ láti ra kàkàkà tó bá kà yẹn ó wà gé sense ó yẹ kí wọn náà mọ ìta yín lórí kọ ẹ̀sìn ló máa kú ẹ sùn pé eléyìí wọn ń lò eléyìí wọn ń lò eléyìí ọ̀kan náà wọn ṣe ètò wa ọlọ́run kọ́ bá wọ́n mọ̀ sọ fún akàtà wà ní àdìgbọ́n tí ó ga proceed adébáyọ̀ àbúṣọ fi ni pé tí mo bá rí yín tẹ́ ẹ lọ sórí igbá tẹ́ ẹ lọ ra tíra tí mo bá rí yín ìdáná sun ni ọ̀rọ̀ yìí ṣé ẹ tẹ́ ká wà ní tíra yìí táàbí lè ra tíra wọlé náà gbogbo tíra pẹ́lẹ́ ni wọ́n ka ṣé gbogbo tíra tó pẹ́lẹ́ bá rí tíra gidi so oríṣiríṣi onípe náà tíra ni ẹ̀fà ti tẹ́lẹ̀ lórí lóbu tí lẹ́bàá ti sin ìpẹ́ láyè àwọn ìpẹ́ tí ìta ní bàbá rẹ̀ so ẹni tọ́nà bá wá fún ní musa tó ní lẹ́wù tó lè ti tẹ̀lé yìí láàrin ètò dá àti tí ò dá ó máa gé nìké lọ́t yóò rí lọ́tọ̀ nonsense then you get sense lára àwọn ìpẹ́ tí ò dá lẹ́ka yẹn ìbẹ̀rẹ̀ ti drive àwọn ìkan tí ó dá sí ó yẹ kí ẹ pé so pọ̀ pé lẹ́tọ́là wọ́n ti rí gẹ́ẹ̀tì ìgbà tí mo sọ yẹn tọ́nà kó sà wọ bákan náà onífẹ̀ẹ́ fẹ́rẹ̀ rí pé ẹni tí ò tí ì níyàwó báwo ló ti fẹ́ mọ̀ irú ìyàwó tó ń fẹ́ báwo ni sexual urge kò ló ṣe rí kò possible àbí ní ìbáfẹ́ rìn ní agbègbè azina survival amọ́pàlọ́ tó ń ra wa jẹ tí ìbáfẹ́ rìn ní agbègbè tó mẹ́sì sí náà ó lè mọ̀ látara yìí pé kó wọn àti ìyàwó tó ń ẹlẹ́tọ̀ọ́ ara wọn wọ́n ti wọlé wọ́n ti jáde wọ́n ti soríṣiríṣi so wọ́n lè identify ẹ̀ through that way tẹ̀lé pé ẹ̀sìn ìwọ̀ ìgbà wà láyé yẹn ẹni bá ń ṣe èkó náà kó yọ lẹ̀ ṣe ni pósìmọ̀ ṣe sì fà pósìmọ̀ ṣe jẹ́ kí ọlọ́run ká mọ́ bẹ̀ tó jẹ́ pé ọlọ́run ti rọ kiri kàtẹ́tẹ̀ náà kò síbi tó bá tọ́jú ọlọ́run tó
sòtúmọ̀ ẹ̀dá ń tà láti sọ fún ẹni pé ìyẹn ò lè rọrùn ìgbà tá a bá tó fẹ́ náà yóò tó èyí tí a máa táwọn tẹ́jú báyìí tó bá tó fẹ́ lọ́kùnrin ọdún yẹn bá wé sọ̀rọ̀ lóbi jẹ́ pé ní àwọn ìgbà tí a bá bàbá ṣe nígbà àṣẹ agbèrò àṣẹ wà ní ọ̀pápọ̀ àṣẹ agbèrò lọ́tọ̀ àwọn kankan bẹ tí àwọn èèyàn ti lù sísìn tó ṣe pàtàkì tó yẹ kí wọ́n mójútó bóyá hàn án pé láti jọ yìí bóyá káwọn ti bóyá náà ni máa mọ ẹ̀rọ yìí gbogbo àwọn rules àwọn ẹ̀kọ́ tí à ń sọ̀rọ̀ sára tó gbé kalẹ̀ tó fẹ́ ká tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ìyàwó níwọ̀n tẹ̀ tẹ̀lé rárá alẹ́ sọ̀rọ̀ sílẹ̀ ó ní àwọn ọmọ tó kọ́ wa ló sọ máa gbé nígbà tí a bá fẹ́ ṣe ìyàwó lọ́jọ́ ìyàwó bẹ̀rẹ̀ tán oríṣiríṣi àwọn àṣàlókún nìyẹn bá tán ń ṣe ẹ̀bá fẹ́ tí àwọn bá fẹ́ wọlé yóò tẹ gbá fọ́ yóò tẹ àwo fọ́ yóò sì gbá yóò sàwọn wọ́n dàbí sí lẹ́sẹ̀ wọ́n sì gbá oríṣiríṣi wọ́n pẹ̀lú ọkọ̀ àgbọ̀rọ̀ bá lé ọkọ̀ gba ìwé jáde ìyàwó òjò lé wọlé gbogbo oríṣiríṣi yẹn náà ló kúlẹ̀ ṣùgbọ́n etí ṣẹlẹ̀ àṣọ fún ẹni pé ìyàwó ta tó tó fẹ́ wọlé ó fẹ́ wọlé ọkọ̀ rẹ̀ tuntun etí ó sì ni pé lúùsì àgbàlá yóò wá kí òun náfẹ́lá méjì lẹ́yìn ọkọ̀ rẹ̀ tó fẹ́ wọ́n kọ́ bó lùsì àgbàlá wọ́n sì wọlé wọ́n sì náfẹ́lá ráka méjì ọkọ̀ inú lè ìyàwó tó lẹ́yìn wọ́n sì náfẹ́lá ráka méjì ó wá láwọn àṣà àtàkùn ní kò ṣe yàtọ̀ sí nígbà tó fẹ́ ríra àwọn ọmọ tó fẹ́ ṣe tọkọtaya wípé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ní ìdí wọ́n sì wọlé yóò gbọ́ lórí lùsì àwọn àṣà rẹ̀ ìyẹn ó ní àwọn oríṣiríṣi àwọn nǹkan tó máa ń ṣe inú ìgbésí ayé àwọn ẹlòmíì tó ń ṣe ìyàwó kò mọ bẹ́yẹn tí kò mọ bí ìyàwó tó ń fẹ́ gan bóyá léèrè ló gbé kó mọ bóyá ọ̀gá ń dín kó mọ bóyá àwọn ẹlẹgbẹ́ oríṣiríṣi orúkọ ni wọ́n fún wọn kó mọ so ó ṣe jẹ́ òun pé ó ní àwọn àwọn alábàṣe àwọn alámúlégbé alábàkẹ́gbẹ́ tẹ́tù wà pẹ̀lẹ́ tipẹ́tipẹ́ tó pé ọgbẹ́ yẹn gangan òun ni yóò láǹfààní àti ilé wọn kó ní tòsí ẹ̀ látara wàsáp tí ó bá ṣe yẹn ẹlòmíì máa ń bá ìyàwó mi yóò bá dé ọ̀dọ̀ ọkọ tó fẹ́ gẹ́gẹ́ báyìí yóò bá dé ó tẹ̀ báyìí ìbísíkù ni ẹ̀kú lè rí so ìṣára yẹn kàn máa ń rí ẹ kàn máa rí pé ìyàwó ṣe bá kan ẹ̀yàn ó ń kọ̀pléè kọ̀pléè yẹn lè máa ń di túmọ̀ sí ẹni náà báwọn bẹ́ẹ̀ dá láàmú àwọn tẹ́yìn ò rí dá láàmú ṣùgbọ́n tẹ́yìn bá gbìyànjú tó tẹ̀lé tọ́jú kó dára nílà kalẹ̀ ẹ̀sàdúràbáyì èèyàn mọ̀ nípa kò bí aburú wọn ní kété tẹ́ bá ti ṣe àdúrà yẹn wọ́n wà bí tí wọ́n gbà lọ wọ́n ti mọ̀ pé eléyìí ó ti kọ́ wọn lọ́wọ́ kí wọ́n ti lọ so wọ́n ra fílẹ̀ fún mi jẹ́jẹ́ èyí tí o bá fílẹ̀ lẹ́rọ̀ so lọ́dọ̀ àti láàbẹ̀ ṣùgbọ́n mélòó ní àwọn èèyàn lè ṣe mọ́ so ẹgbẹ́ náà fẹ́yàwó oríṣiríṣi kọ̀pléè ní ọmọ kọ̀pléè onígbọ́mẹ̀ títí tí èèyàn lọ́ra wọn kú so gbogbo àwọn ilé náà ara wọn àkíyèsí tó yẹ ká pẹ̀lú àwọn sí i káwọn ìdí ojú ká wa ká yọ ìlànà tí ọlọ́pàá lè gbọ́dọ̀ tó ti fi wá mà ti yọ ìdí àtẹ̀lé ọlọ́pàá lè gbọ́dọ̀ kó sànù wa. Mi ní kọ́mẹ́ntì kan lórí ẹni tí bóyá ṣáwà rẹ̀ ọ̀ọ́dì ẹ̀ bá pọ̀ ju ọ̀pẹ̀ lọ. Fún ẹni mẹ́jọ náà ní ṣàlàyé pa ní ẹni àbúráì láti ọ̀rẹ́ ti situation báyìí. Bẹ̀ẹ̀dì bàmínà máa ń rà tó jẹ́ pé gbogbo àwọn mẹ́tọ́ọ̀dì tí wọ́n sọ yẹn ọkùnrin máa àbúráì rẹ̀ obìnrin náà tó lẹ àbúráì rẹ̀ tó lé pé àti ẹ́ńjì náà 0.9 ni ó máa ṣe nílé ló máa bọ́ sí. Ìṣúṣe kan ti ṣẹlẹ̀ ni wọ́n náà wọ́n sí sáà ní àádọ́jọ wá mẹ́rin. Wọ́n jọ fẹ́ra lóòótọ́ ọ̀tí ìgbà tó yá ọ̀jì obìnrin pọ̀ ju ìtọ́ ìpọ̀ ẹ̀ lọ. Àwọn àbúrà pé ọkọ ló ṣe báyìí ṣe báyìí wọ́n tún láwọn mú lọ sọ́dọ̀ ìyàwó náà bóyá ìyàwó náà tún ṣe báyìí tún ṣe báyìí wọ́n lo gbogbo method ìní náà ní gbéni iná ló bá dé ìyẹn ní yíyan yìí pé ká má tara wa jẹ dábàá fẹ rípìtì náà máa ṣẹlẹ tó ti fi fẹ máa ṣẹlẹ sẹni yẹn nígbà yẹn ó di kó wọn ní pé nǹkan tó dáa jù ní kí ni onítọ̀ láàyè pé àti mo ṣúṣẹ ẹni yẹn báyìí
lu sista yẹn káwá wá lu ọkùnrin tó ṣe pé nígbà tí wọn mọ wá oṣù kìíní tó ṣẹlẹ yóò ṣòro ìṣòro ló ti ṣẹlẹ nígbà táwọn ọmọdé ẹni tó wà kápẹ́ fún sista yẹn ìṣàgámù láti rí nígbà tí wọn gbọ́ irú kí lẹ́nà tó ṣẹlẹ̀ níbi náà tó gbẹ́yẹn náà kọ́ńtẹ́ẹ̀ something like that wọ́n wà kọjá àti ìdánlọ́dù gbogbo obìnrin fún ìyàwó wọn dánlọ́dù obìnrin náà fún ọkọ wọn sì ní ẹwà wúra yí wọn sì ní da wọn ní pé àwọn lè dà àwọjọ wa lónìí wọn ti sọ àbùsí kó ọpẹ kankan mọ. bẹẹsì tí o bá wù ó débẹ yẹn kí ẹ wá lóyá àti máa má lè jara yín náà ẹtú máa ṣe lọ́jọ́ tẹ́lẹ̀ ẹ máa ṣe ní eléyìí tó bá yáwó sísá ẹsìn náà lọ́mọ ṣe ìrẹ tó sì fún wa ní àgbájọ yẹn náà yóò fẹ́ kó sí pé olóòtú máa gba ẹsẹ̀ bẹ̀ẹ̀ni fọ́ọ̀sì ní gbogbo mẹ́tọ̀dù tí wọ́n sọ yẹn kọ́kọ́ bọ́ọ̀lù o láì kó bá wà sàtífáì pẹ̀lú ẹ̀ àmì láì ọlọ́dún ní ká gbọ́ ilẹ̀ ti lọ nìyẹn bẹ̀ẹ̀ta ní pé kọ̀ǹpìlẹ̀ máa tún wáyé lẹ́yìn àwọn gbogbo mẹ́tọ̀dù yẹn èyí bí tí gbogbo wa máa ṣẹlẹ̀ lórílẹ̀ irú tani tá a tún lè rí ṣe pé at least tó lè satisfy ewu sísá yẹn wọ̀n bá wà ní àwọn oníbèrè ìbèrè kan tí wọ́n bèrè pé ẹ̀gbọ́n ìyàwó àbí ẹ̀gbọ́n ọkọ ìyàwó oṣù ẹ̀ kò sí tí wọ́n sì gbogbo ọ̀nà sí ti bẹ́ẹ̀ ó bẹ́ẹ̀ kọ́ gbà kí ni ó kù sí wọ́n ní ìyàwó wọ́n ti ní ìyàwó lọ bẹ̀ẹ́ ó ti bẹ̀ẹ́ ó ti oríṣiríṣi ó wá sára ti kò ní dáhùn kí ni kí wọ́n ṣe. Àbúrò ìlànà ìṣẹ̀lẹ̀ ṣẹ̀tọ́ la jù sí lára àwọn ọmọdé. Irú situation bẹ́ẹ̀ yẹn kò sí nǹkan tí àbùkà dà sí lójú asọ́bù pọ́lìkì tí máa ní. Kí a ṣe àná sùúrù sí ká sì ní àpáradà tí wọ́n péye. Aláwọ̀ ni pé fámìlì oríṣiríṣi èèyàn ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó lè kankan sí ẹ̀gbọ́n ńgbà mí ó sì lè kankan sábúrò. Àwọn ẹ̀ka sábà máa ń bẹ́ẹ̀ lẹ́yìn tó jẹ́ pé gbogbo ẹbí gan-an ni ó máa kọ ká wọn tó máa fi orí bò pé àtàwájá kò ní gbà ó. Wọn ò ní fẹ́ dé ṣàkáyẹ àti wọn pé eléyìí ó burú. Wọ́n ti fi burú yẹn gẹ́gẹ́ bí mùsùlùmí ó yẹ fún òdìdí límìtì. Tó bá lè pé èèyàn sẹ̀ mí wọ́n bá bẹ̀bẹ̀ wọ́n ti bí àgbà. Òun gangan tó á rí aláìsí pé òkè nítorí ìgbà tó yẹ fún gangan lọ bẹ ẹni tó lòún ṣe òyìn tẹ́lẹ̀ yẹn gangan wá gbéra rẹ̀ tó fún abẹ́bẹ̀ tó gbọ́dọ̀ pé ó yẹ kẹ́ni ẹ kó sílẹ̀ lọ. Ṣùgbọ́n tó bá gbà wò pé òun fún nígbà náà tó nínú tí ó kù tí wọ́n lè ṣe wọn náà nìkan tí àwọn tí wọ́n ní wọ́n tí wọ́n jẹ́ òbí wọn tó bá ti sẹ̀mí lọ́wọ́ ó yẹ kó fi tó wọn létí kí àwọn òbí wọn bá wọn dá sí láwọn òbí ó dùn wọn kán bá wọn sọ̀rọ̀ kí wọ́n sì bẹ̀ẹ́ kán bá lájọ bí bẹ̀ẹ́ tí ò bá wá gbà náà tó ẹjọ́ pé irú arábìnrin yẹn àti ọkọ ẹ̀ wọ́n ó mọ iye arákùnrin yẹn láwò wọ́n ó mọ wọ́n fi sí ààyè ẹ̀ wọ́n fi sí ààyè irú wọn náà máa ń pọ̀ bẹ́ẹ̀ tó yẹ pé nínú fámìlì ẹ̀ sáà máa kọ ká ẹ̀ máa fi wọ́pọ̀ mọ́ bẹ́ẹ̀ tó kọ́jà wọn wí ìwù ló wọn máa wí tó ọ̀rọ̀ ló yẹ papọ̀ mọ́ sí kọ́jà wọn dàbà wọn tó gbogbo ọ̀nà lẹ́sì máa gbà láti rí pé ẹ̀ ń sá fún ìṣọ̀lẹ̀ látara ọ̀rẹ́ gbogbo tó bá lè dà yín jàpọ̀ ẹ̀ sì máa tó bá sì nípa pé nìyẹn bẹ́ẹ̀ dábàá ti fi ẹ̀sìn bá lò tí ó sì rẹ́ni láti comply pẹ̀lú gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé tó agbáyẹsẹ gbogbo náà ni ẹrú sí ọlọ́wọ́ba tí a sì ń sẹ́lọ̀ ká sì kú báwo ní títọ́ ọlọ́wọ́ba sì kórí jù wá báwo ni yóò ṣe wá sẹ́yìn tí ó sì máa bẹ̀rẹ̀ tó sọ pé òun nígbà náà ni ó tó ó yẹ kí wọ́n yẹn gan kó fura sí rẹ̀ torí pé àdàmú ọ̀dẹ́ ẹ̀ pé a mọ̀ sí mistake ọlọ́sìn ẹni tí ó wá lórí jù nínú ọmọ ẹ̀ lẹ́yìn tí ó ṣàṣìṣe nílẹ̀ tí wọ́n forí jù lọ sọ ọ̀dọ́rọ̀ balẹ̀ gbọ́dọ̀ kọ́ kí ó fi jẹ́ nípa fún wa.